nàìjíríà á rán mi sí ọ bẹ́ẹ̀ ni àti gbogbo ìjọba tó ń bẹ nínú rẹ á rán mi sí ọ, á rán mi sí gbogbo ìjọba tí ń bẹ nínú rẹ. Ìjọba ọlọ́run kó dé sí inú rẹ. Orílẹ̀-èdè nàìjíríà, ìjọba ọlọ́run kó dé síbẹ̀. Every corners of Nigeria, let the kingdom of God reign. Kí ìjọba ọlọ́run kó dé sí orílẹ̀-èdè yìí. Kí ọlọ́run kó wá fi ara rẹ̀ hàn ní ọba ní orílẹ̀-èdè yìí. Tí ìjọba ọlọ́run bá dé, òun ló ní the best solution lọ́wọ́. Òun ni mo sì pe ìjọba rẹ̀ sí inú rẹ̀ orílẹ̀-èdè nàìjíríà. Gbọ́ ọ̀rọ̀ Olúwa lẹ́nu mi. Ìjọba ọlọ́run kó dé sínú rẹ̀. Ọ̀rọ̀ ọlọ́run sọ wípé let thy kingdom come, thy will be done as it is in heaven. Kí ìjọba ọlọ́run kó dé sínú rẹ̀ orílẹ̀-èdè nàìjíríà. Àwọn tó ń agitate fún pé kí kálukú kó lọ tó bá ti jẹ́ ìfẹ́ ọlọ́run ni òun kò má ṣe dá dúró. Tó bá ti jẹ́ pé kì í ṣe ìfẹ́ ọlọ́run, kí ìfẹ́ ọlọ́run kó wá sí ìmúṣẹ. Ọ̀nà tí ọlọ́run fẹ́ gbà yọ nàìjíríà kúrò nínú ọ̀fìn ní kíákíá nínú ìjọba rẹ̀. A fẹ́ ìjọba ìwọ ọlọ́run. O ní the best solution lọ́wọ́. Ìjọba ọlọ́run kó dé sí orílẹ̀-èdè yìí. Ìjọba ọlọ́run kó dé sí àárín gbogbo àwọn tó ń ṣe ìjọba orílẹ̀-èdè yìí. Gbogbo ọkàn àyànfẹ́ ní kẹ́ ẹ ṣe àmì ẹ̀jọ́. Ẹ pín àwòrán yìí fún gbogbo ẹ̀dá kí wọ́n gbàdúrà yìí pé kí ìjọba ọlọ́run kó dé sórílẹ̀-èdè. Àdúrà yẹn ṣe pàtàkì fún wa láti gbà nírú àkókò yìí. Bí ìjọba ọlọ́run bá dé, ó ní ọ̀nà tó lè gbàgbé wá níjàmá. Ó ní ọ̀nà tó dára jù, tó ṣe iyebíye jù, tí ó sì mú àlàáfíà wá fún wa jù láti jà fún wa ní orílẹ̀-èdè. Mo tún sọ tẹ́lẹ̀ ní orúkọ ti Jésù Kristi. Ìjọba ọlọ́run kó dé sí orílẹ̀-èdè yìí. Ìjọba ọlọ́run in the north, in the south, in the west and in the east. Let the kingdom of God reign. We need you, O Lord. We need you, God. You seated in heaven. You do everything that pleases you. Ohun gbogbo tó wù ọ́ ló ń ṣe ìwọ ọlọ́run. Ìwọ la nílò lórílẹ̀-èdè yìí. Ìjọba rẹ kó dé. Bí ìjọba rẹ bá dé, ó mọ ọ̀nà láti arrest àwọn aṣíwájú wa, láti sọ ohun gbogbo bó ti tó àti bó ti yẹ. Ìjọba ọlọ́run kó dé. Bó o bá dẹ̀ nílò wọn, ó mọ ọ̀nà láti ṣe. Lórúkọ Jésù, ìjọba ọlọ́run kó dé sí orílẹ̀-èdè yìí. Lórúkọ Jésù, ìjọba ọlọ́run kó dé sí orílẹ̀-èdè Nàìjíríà. Ní orúkọ Jésù, ìjọba ọlọ́run kó dé. Gbogbo ọkàn àyànfẹ́ tó dẹ̀ ṣe àmì sí àdúrà yìí lórúkọ Jésù sí ayé yín láti gbé ìgbé ayé ìrọ̀rùn. Ìjọba ọlọ́run máa dé sí ayé yín, sí gbogbo ìdáwọ́lé yín láti so gbogbo ní àṣeyọrí. Ìjọba ọlọ́run máa dé sí ayé yín. Bẹ́ẹ̀ ni yóò dẹ̀ rí. Ẹ̀yin tí ẹ dẹ̀ tún wá pín, mo kéde rẹ̀ ní gbogbo ọ̀nà yín. Ọlọ́run máa jọba ń bẹ̀. Òkùnkùn tó ń bẹ ní ayé yín ó máa parẹ́. Òkùnkùn tó ń ṣiṣẹ́ tó gba ìjọba ayé yín tí ó jẹ́ kẹ́ ẹ gbé ìgbé ayé bí ọkàn yín ti fẹ́ nínú ìrọ̀rùn. Òkùnkùn yẹn ó gbiná sọnù. Àlàáfíà ọlọ́run yóò dẹ̀ máa bá yín gbé. God bless you. Orúkọ mi náà ni Ajínrere Olúṣèyí Ọlágòkè. God bless you.